Ilé tó fi máa ń pe Ìbàdàn ní ilé Olúyọ̀lé. Mo ṣe máa mú ìtàn yẹn wá fún wa ní ìfù torí àwa lọ sí ọ̀dọ̀ àrólé Olúyọ̀lé tí a mọ̀ sí the current Ìbà. Ṣé ò ní sọ fún ọ pé wọ́n fún ẹ níwèé wọ́n dẹ̀ sign ẹ̀ fúnra wọn. Jọ kí ló kún ẹ̀ ń bẹ̀? Ṣé mi ti sọ fún ẹ pé kó má máa dá sọ̀rọ̀ mi mọ́? Fi tiẹ̀ ṣe tiẹ̀ àdébẹ̀ kó wọlé lọ nísìn. Àní o má bínú. Kí n má bínú báwo? Ṣẹ́rí interview yẹn gbà ní nǹkan bíi wákàtí kan àtààbọ̀ nǹkan tó gùn gan ni so màá kàn máa gé sí ìpele ni ṣùgbọ́n kó tó. ẹ má bínú jàre.